ǹlẹ́ ẹ káàbọ̀ sórí ẹ̀kọ́ èdè Yorùbá wa lónìí. A fẹ́ sọ̀rọ̀ nípa àṣà ìranra ẹni lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àṣà ìranra ẹni lọ́wọ́ tá a máa sọ̀rọ̀ lé lórí lónìí. Lára àwọn àṣà ilẹ̀ Yorùbá ni àṣà ìranra ẹni lọ́wọ́ jẹ́. Ìgbàgbọ́ àwọn baba ńlá wa pé àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí àti pé àgbájọ ọwọ́ ńlá fi ń sọ̀yà, òun ló bí àṣà ìranra ẹni lọ́wọ́. Oríṣiríṣi àṣà la ní nílẹ̀ Yorùbá: àṣà ìsọmọlórúkọ, àṣà ìgbéyàwó, àṣà òkú sísin, àṣà ìṣílé, àṣà oyè jíjẹ, àṣà oge ṣíṣe. Bákan náà ni a ní àṣà ìranra ẹni lọ́wọ́ àti àwọn àṣà mìíràn tó wà. Lónìí, àṣà ìranra ẹni lọ́wọ́ la ó máa sọ̀rọ̀ nípa rẹ̀. Òun ni a ó máa gbéyàwó. Yorùbá gbàgbọ́ pé àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, àti pé àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ẹ já bọ́ sórí agbami àṣà ìranra ẹni lọ́wọ́. Yorùbá gbàgbọ́ pé ìka ọwọ́ tí ẹ̀ ń wò yìí kò dọ́gba. Wọ́n gbàgbọ́ pé ohun tí ọ̀gbẹ́ni A lè dá ṣe láì nílò ìrànlọ́wọ́, ọ̀gbẹ́ni B lè má lè dá ṣe bí kò bá sí ìrànlọ́wọ́. Yorùbá tún gbàgbọ́ pé fọ̀tún wẹ òsì, fòsì wẹ ọ̀tún ń lọ́wọ́ fi ń mọ́ tónítóní. Mo sọ tẹ́lẹ̀, mo ní àṣà ìranra ẹni lọ́wọ́. Ọ̀kan lára àwọn àṣà ilẹ̀ Yorùbá ni àṣà ìranra ẹni lọ́wọ́ yìí. Ó jẹ́ èyí tí àwọn baba ńlá wa ti là kalẹ̀ láti máa ran ara wọn lọ́wọ́ ní onírúurú ọ̀nà, yálà nípa iṣẹ́ ṣíṣe àbí nípa fífi owó pamọ́ láti lò ó fún ọjọ́ iwájú, àbí tí nǹkan bá ṣẹlẹ̀ tí ó nílò ìpè pàjáwìrì àbí wọ́n fẹ́ ṣe ìnáwó pàjáwìrì. A ó máa yẹ oríṣiríṣi ọ̀nà ìranra ẹni lọ́wọ́ wò gẹ́gẹ́ bí àwọn ìpele àṣà ìranra ẹni lọ́wọ́. Oríṣiríṣi àwọn ọ̀nà ìranra ẹni lọ́wọ́ tí a ní ni àáró, ọ̀wẹ̀, ẹ̀bẹ̀ṣẹ́, àrokodóko, gbàmí ò rà mí tàbí òmí ò rà mí, ẹgbẹ́ alájẹṣẹ́kù, àjọ, èésú, fífọmọ kówó, dídógò, yíyá ìwọ̀fà àti onírúurú ọ̀nà ìranra ẹni lọ́wọ́ mìíràn. A ó máa mú àwọn ọ̀nà ìranra ẹni lọ́wọ́ yìí lọ́kọ̀ọ̀kan èjèèjì. A ó máa yẹ̀ wọ́n wò, a ó máa ṣàlàyé wọn. Báwo ni àwọn Yorùbá ṣe ń ṣe onírúurú ọ̀nà àwọn ọ̀nà ìranra ẹni lọ́wọ́ yìí? A máa yẹ̀ wọ́n wò ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ẹ má yí kúrò.